pọ̀ lọ́mọ wọn ní Ìgbẹ́tì o. òkè mẹ́rìndínlógún ló ń bẹ ní Ìgbẹ́tì. ní ilé ọlọ́yẹ mẹ́rin àdúróbọ mẹ́rin àbẹ̀rẹ̀bọ mẹ́rin àkúnlẹ̀bọ. ṣé bí mẹ́rin tó kù ni àwọn bàbá yín fi ń ṣọ̀la ní Ìgbẹ́tì o. Ìgbẹ́tì ọlọ́yẹ bóyá jíbòkè. bàbá yín ní onílé ọyẹ ìjíléje. onílé ọyẹ omirin tí mo kọ́kọ́ wíwò. wo ìjálóńgbò ọmẹkùn níbà. ọmẹkùn tómi torí torí ọmẹkùn tómi tìrù tìrù. ẹ̀yin lọ́mọ òrìṣà ń lọ. ẹ̀yin lọ́mọ àgbà tó rẹjọ lọ́nà tí ó sá. onílé ọyẹ onílé ọyẹ onílé ọyẹ. àṣírí yẹn ló lóyún pààrọ̀ Ìgbẹ́tì. aṣọ ńlá ni bàbá yìí fi bora. ẹ̀yin lọ́mọ gìlì tí ń lọ bàbá òtútù o. ẹ̀yin lọ́mọ kábọ̀ sọ sílẹ̀ kárin ìgboro lọ káwé ni tó dẹ́pẹ́ káwé ni tó tó fò Yéṣu gé. ẹ̀yin lọ́mọ aróyè náà yìí síta gbangba.